the Most High Ẹ jẹ́ á nawọ́ wa sí ọba ọlọ́ba. and praise Him. Let's give God all the glory, Ká all the bẹ̀rẹ̀ sí honor, yìn, ká fi ọlá àti ògo fún all the adoration. àwọn níbi ìtọ́sí. Let's praise Him Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ wọn for this great day. fún ọjọ́ ńlá yìí. Let's magnify His holy name Ẹ jẹ́ á gbé orúkọ ńlá wọn ga. that He has kept us alive to see this day. Pé wọ́n pa wá mọ́ láti rí ọjọ́ òní. Give Him glory, give Him honor. Ẹ jẹ́ á fún wọn ní ìyìn àti ọlá. Bless His holy name. Ẹ jẹ́ á bùkún orúkọ wọn. Bless the King of Kings. Ẹ jẹ́ á bùkún ọba àwọn ọba. Bless the Lord of Lords. Ẹ jẹ́ á bùkún olúwa àwọn olúwa. Worship Him. Ẹ jẹ́ á yìn wọ́n lógo. He's worthy to be praised. Àwọn ló tọ́ láti gba ìyìn. He's worthy to be Àwọn praised. ló tọ́ láti gba ìyìn. Thank you, Father. Bàbá ẹ ṣé o. In Jesus' mighty name we have worshipped. Ní orúkọ ńlá Jésù ni a ti jọ́sìn. Now lift your voice to Him loud and clear Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. and say, Father, Pé bàbá, if you are giving victory to two people here ó today, jẹ́ èèyàn méjì péré ló fún ní ìṣẹ́gun pápátá lénìí. please let me be one of them. Jọ̀ọ́ jẹ́ kí jẹ́ ìkan nínú wọn. Go ahead, talk to the Almighty God. Lórúkọ Jésù. If you are giving victory to only two people here today, Bàbá tó bá jẹ́ èèyàn méjì lẹ́ fún ní ìṣẹ́gun lónìí. let me be one of them. Jọ̀ọ́ jẹ́ kí jẹ́ ìkan nínú wọn. Please, Lord, let me be one of Olúwa, them. jọ̀ọ́ jẹ́ kí jẹ́ ìkan nínú wọn. Thank you, Father. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Hosanna in the highest. Hosanna in the highest. The angels are singing. Hosanna in the highest. Hosanna in the highest. Hosanna in the highest. The angels are singing. Hosanna in the highest. Hosanna in the highest. Hosanna in the highest. The angels are singing. Hosanna in the highest. Hosanna in the highest. Hosanna in the highest. The angels are singing. Hosanna in the highest. Hosanna lókè ọ̀run. Hosanna lókè ọ̀run. Àwọn áńgẹ́lì ń kọrin. Hosanna lókè ọ̀run. Hosanna lókè ọ̀run. Hosanna lókè ọ̀run. Àwọn áńgẹ́lì ń kọrin. Hosanna lókè ọ̀run. Father Almighty, we want to give you all glory and honor. Bàbá lágbára jùlọ, a fi ọlá àti ògo forúkọ yín. Thank you for bringing us together today. Bàbá ẹ ṣeun pé ẹ kó wa jọ pọ̀ lónìí. Thank you for keeping us alive. A dúpẹ́ pé ẹ mú wa wà láàyè. Thank you for all you've done since the beginning of the year. A dúpẹ́ fún gbogbo tí ṣe nínú ayé wa láti bẹ̀rẹ̀ ọdún yìí. Thank you for what you are going to do today. A dúpẹ́ fún ńlá tẹ́ ò ṣe láàrin wa lónìí. Please accept our worship in Jesus' Bàbá ẹ gba name. ìjọsìn wa lórúkọ Jésù. Today, Lónìí, in your own miraculous way, ní ọ̀nà ìyanu ti yín, give every one of us complete victory. fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ní ìṣẹ́gun pátápátá. Victory complete and total. Ìṣẹ́gun paranyan. Please give unto every one of Olúwa us. jọ̀ọ́ fi fún wa lónìí. And Father, Bàbá, we are asking that you will bless the chairman of the council here. à ń gbàdúrà pé kẹ́ ẹ bùkún ẹni tó jẹ́ alága
ti agbègbè yìí. and let him continue to find favor with you. Ẹ kó sì bẹ̀rẹ̀ sí rí ojú rere láti ọ̀dọ̀ yín. By the time we are all going home, Lord, Nígbà táwọn bá máa lọlé lónìí bàbá. let every one of us sing the song of victory. Jẹ́ kí gbogbo wa kọ orin ìṣẹ́gun lọlé. And all those who might be watching us all over the world, Gbogbo àwọn tó sì tẹ́tí lẹ́kọ̀ọ́ fún wa ní gbogbo àgbáyé. give them victory also in Jesus' Olúwa ní name. ìṣẹ́gun pẹ̀lú. Thank you, Almighty. Bàbá ẹ ṣé o. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a ti gba àdúrà. Amen. Amen. Well, let someone shout hallelujah. Kí ẹnìkan ké hallelujah. Shake hands with 2 or 3 people and prophesy to them Ẹ jọ̀ọ́ ẹ bọ̀wọ́ lọ́wọ́ ẹnìkan àbí méjì. Kẹ́sì sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. and say your victory today will be total. Ìṣẹ́gun rẹ yóò jẹ́ pátápátá lónìí o. And then you may be pleased seated if you have a seat. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àjókòó tá a bá rí ibi tá a lè jókòó sí. If you have no seat, no problem. Tó o bá sì níbi jókòó sí kò sí ṣòro. Because blessings come from above Torí àtòkè nìbùkún ti ń bọ̀ wá. and will reach those of us who are standing first. Àwọn àtàndúró ló dẹ̀ máa kọ́ gbà á. So if you have no seat, shout Tó o hallelujah. bá rí ibi jókòó sí kí hallelujah. Ògo ni fún Jésù. I am extremely delighted to see you this morning. Inú bàbá dùn lọ́pọ̀lọpọ̀ láti rí wa láàárọ̀ yìí. Those of you who are in the stadium Gbogbo àtàwà nínú gbọ̀ngàn yìí. and those of you who are outside the stadium. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níta gbọ̀ngàn. Because I can see those of you who are outside the stadium are more than those of you who are inside. Torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà níta ẹjọ́ àwọn àtàwà nínú ilé lọ. But you can be sure God is watching over every one of us. Mo mọ̀ pé ẹ mọ̀ pé Olúwa Lódùmarè ń bójútó gbogbo wa. Matthew chapter 8. Ìwé Mátíù orí kẹjọ. I will be reading from verse 1 to 3. A ó kà láti ẹsẹ̀ kínní sí ìkẹta. Matthew chapter 8, Ìwé Mátíù orí kẹjọ. from verse 1 to 3. Ẹsẹ̀ kínní sí ìkẹta. When he was come down from the mountain, great multitudes followed him. Nígbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. And behold, there came a leper and worshipped him, saying, Lord, if thou wilt, thou canst make me clean. Sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó sì wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè mú mi lára dá. And Jesus put forth his hand and touched him, saying, I will, be thou clean. Jésù sì na ọwọ́ rẹ̀, ó sì fi bà á, ó sì wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. And immediately his leprosy was cleansed. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì lọ. Let me start by saying to somebody here today, Jẹ́ ìbẹ̀rẹ̀ láti sọ fún ẹnìkan láàrin wa báyìí pé, immediately your miracle will come. lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìyanu ẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. There was a multitude following Jesus Christ. Ọ̀pọ̀ èrò ló tọ̀ Jésù lẹ́yìn. Only one leper got a miracle. Adẹ́tẹ̀ ẹyọ kan ṣo ló gba iṣẹ́ ìyanu tiẹ̀. I am sure there is at least one fellow here today, Ó dá mi lójú pé ẹnìkan ṣàwà láàrin wa báyìí. as great as we are, Bá ṣe pọ̀ tó yìí. who will go home singing a new song. Ẹnì mìíràn tí ò lọlé pẹ̀lú orin tuntun. If you are that one, let me hear you shout Tó bá jẹ́ hallelujah. wọ̀nyí náà kí hallelujah. Life is war. Ilé ayé tá a wà yìí, ilé ayé ogun ni. From birth to death is war. Láti ọjọ́ ìbí ni àtọ́dídé ọjọ́ ikú, ogun ni. Paul the apostle said, Paul apostoli sọ wípé when he was about to die, ìgbà tó fẹ́ kú, he said, I have fought a good fight. ó ní mo ti já ìjà rere. In other words, it was fight all along. Tó túmọ̀ pé ìjà ni láti bẹ̀rẹ̀ dópin. The only beautiful thing Ohun tó rẹwà níbẹ̀ ni pé is that if you're a child of the living God, tó bá jẹ́ ọmọ Ọlọ́run alààyè,
You will win. wàá borí dandan. I say you will win. mo ní wàá borí ogun. We're using as an example a ń lò fún àpẹẹrẹ. a man who was a leper, arákùnrin tó jẹ́ adẹ́tẹ̀ who was fighting the war on many fronts. tó bẹ̀rẹ̀ sí í ja ogun lóríṣiríṣi ọ̀nà. Physically, he was fighting nípa ti ara ó ń jà because he was sick. torí pé ó ń ṣàìsàn. And it wasn't ordinary sickness. kò ń tí àìsàn lásán kan ló kàn ní. It was an incurable disease. àìsàn tí ò gbóògùn ni. He was fighting on the financial angle. ó sì ń jà nípa ti ìṣúnáwó. As a leper, gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ he couldn't even get a job. kò sẹ́ni tó máa gbéṣẹ́ fún un. He was fighting on the marital level. ó ń jà nípa ti ìgbéyàwó pàápàá. Who is going to marry a leper? tàlẹ́rì náà tó fẹ́ fẹ́ adẹ́tẹ̀ lọ́kọ. And because he wasn't married, how is he going to be fruitful? torí pé kò tiẹ̀ wá níyàwó báwo ló ṣe fẹ́ bímọ. He was fighting on career level. ó ń jà nípa ti iṣẹ́ ọwọ́ rẹ̀. There's no promotion for a leper kò sẹ́ni tó máa gbé adẹ́tẹ̀ kan ga níbi iṣẹ́. unless he wants to become chief leper. àbí tó bá fẹ́ di baálẹ̀ àwọn adẹ́tẹ̀. He was fighting on the spiritual level. ó tún jà nípa ti ẹ̀mí He pẹ̀lú. was fighting on every level. gbogbo ọ̀nà ló ti ń jagun. But one day, ṣùgbọ́n lọ́jọ́ kan like today, gẹ́gẹ́ bí ọjọ́ òní there was a crowd that gathered to see Jesus. ọ̀pọ̀ èrò ló parapọ̀ láti rí Jésù. And he came and threw himself at his feet. ṣùgbọ́n ọkùnrin yìí wá ó sì sọ́ra ẹ̀ sílẹ̀ níwájú Jésù. And a single touch from Jesus Christ ìfọwọ́kan ẹyọ kan ṣo látọ̀dọ̀ Jésù Kristi. solved all his problems. ó sì ṣẹ́ gbogbo ogun ayé rẹ̀. He woke up with war on every front. ó jí láàárọ̀ ọjọ́ yẹn pẹ̀lú gbogbo ogun tó yí káàkiri ni. By the time he went to bed, ṣùgbọ́n kó tó lọ sùn his victory was complete. ìṣẹ́gun pátápátá paranyan la fi lé lọ́wọ́. In the name of the one who sent me to you, ní orúkọ ẹni náà tó rán mi sí yín before the sun sets today, kí ilẹ̀ ọjọ́ òní tó ṣú your victory will be complete. ìṣẹ́gun rẹ̀ yóò péye lórúkọ Jésù. The leper got just one touch adẹ́tẹ̀ yìí rí ìfọwọ́kan ẹyọ kan ṣo from the Lord Jesus Christ, látọ̀dọ̀ Jésù Kristi Olúwa. the one who is the original physician. ẹni tó jẹ́ oníṣègùn gbani. According to Exodus 15, verse 26. gẹ́gẹ́ bí ìwé Ẹ́sọ́dù orí karùndínlógún ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Exodus 15, 26. ìwé Ẹ́sọ́dù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. He said, I am the Lord that healeth thee. ó ní èmi ni Olúwa tó mú ọ lára dá. He got a touch ó gba ìfọwọ́tọ́ látọ̀dọ̀ Jésù. from the one that the Bible said he sent his word and healed them. látọ̀dọ̀ ẹni náà tí Bíbélì sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá. Psalm 107, verse 20. ìwé orin Dáfídì orí kẹtàdínní àádọ́fà Verse 20. ẹsẹ̀ ogún. Psalm 107, verse 20. ìwé orin Dáfídì orí kẹtàdínní àádọ́fà ẹsẹ̀ ogún. He sent his word. ó rán ọ̀rọ̀ rẹ̀ He healed them. ó sì mú wọn lára dá. This physician is so powerful àwọn oníṣègùn yìí lágbára lọ́pọ̀lọpọ̀ that all he has to do is speak a word pé ohun tó ní láti ṣe ìkọ̀kọ̀ sọ ọ̀rọ̀ rẹ̀ and the sick will be healed. ìwòsàn yóò sì jẹ́ tiẹ̀. He came before someone ó wá sọ́dọ̀ ẹni yìí who has cleansed lepers before. tó ti wọ adẹ́tẹ̀sán rí. In 2 Kings chapter 5, nínú ìwé àwọn ọba kejì orí karùn-ún from verse 1 to 14. láti ẹsẹ̀ kìíní sí kẹrìnlá. 2 Kings 5 from verse 1 to 14. ìwé àwọn ọba kejì
orí karùn-ún ẹsẹ̀ kìíní sí kẹrìnlá. He came to this one who had cleansed a leper before. ó wá bá ẹni náà tó ti mú àwọn adẹ́tẹ̀ lára dárí. He came to the one ó wá bá ẹni náà. who is the same yesterday, today, and forever. èyí tó jẹ́ pé ìkan náà ni lánàá lónìí àti títí láéláé. According to Hebrews chapter 13, verse 8. gẹ́gẹ́ bí ìwé Hébérù orí kẹtàlá ẹsẹ̀ kẹjọ ti sọ. Hebrews 13, verse 8. ìwé Hébérù orí kẹtàlá ẹsẹ̀ kẹjọ. He said to him, ó sọ wípé I know you can do it mo mọ̀ pé o lè ṣe é if you are willing. tó bá fẹ́. And Jesus Christ said, Jésù Kristi sọ wípé I am willing. inú mi máa fẹ́ inú mi dùn láti ṣe fún ọ. Concerning somebody here today nígbà tí ẹnìkan láàrin wa báyìí. who may have an incurable èyí disease, tó a lè sọ pé ó ní àìsàn tí ò gbóògùn. my Lord will heal you. Jésù ni yóò kún ọ lára dá. Àmín. Some of you had the testimony. ọ̀pọ̀ wa la gbọ́ ẹ̀rí yìí. I was preaching in one of the churches in Kaduna, bàbá ń ṣe wàásù ní ìjọ wa kan ní Kaduna. not our church, one of the ní churches. ìjọ kan ní Kaduna. And when I finished, ìgbà tí bàbá sì ṣe tán. the pastor there asked me to go and wait in his office àní tó pa àwọn lálejò ní kan lọ dúró sí ibi ìgbàlejò wọn. while he took care of the crowd. bó ṣe ń bójútó àwọn tó ń lọ. And there was someone they put at the door ẹnìkan sì wà lẹ́nu ọ̀nà tó ń ṣọ́nà. to make sure nobody would disturb me. lórí pé kò sẹ́nikọ́ni tó gbọ́dọ̀ wọlé láti yọ bàbá lẹ́nu. But just as I was settling down, ṣùgbọ́n bí bàbá ṣe ń jókòó. I had an argument going on in front of the àwọn door. èdè àìyedè níwájú lẹ́nu ọ̀nà. The woman was telling the man that I must see the pastor. obìnrin kan pariwo ń bẹ̀ mo gbọ́dọ̀ rí bàbá ni o. The man at the gate said, you cannot see him. ẹni tó wà lẹ́nu sọ pé o ò lè rí wọn. Why do you want to see kí ló him? dé tó fẹ́ fi rí wọn. He said, it's none of your ìyẹn ó business. ṣe wàhálà tiẹ̀ o. I must see the mo pastor. gbọ́dọ̀ rí ìránṣẹ́ Ọlọ́run náà. Finally, she came in. láì farọ̀gùn ó wọlé wá. He said, sir, ó ní bàbá I want to tell you something about myself. mo fẹ́ sọ kankan fún nípa tara mi o. And I'm telling you for two reasons. mo sì sọ fún ọ torí ìdí méjì kan. Number one, you are not here. èkíní ni pé o ò sí níhìn. Very soon you'll be gone. láìpẹ́ lájìnà wàá lọ. Number two, ìkejì I've never heard anyone talk about God the way you have done. mi ò tí ì rẹni tó sọ nípa Olódùmarè bó ẹgẹ oṣù sọlé nìyí o. So my faith is high. torí ìgbàgbọ́ mi ti gòkè báyìí. So I said, okay, what is the mo ní kí ni problem? wàhálà o ìyá. Then she removed the cover ó bá yọ ìjáàbò orí ẹ̀ kúrò. and I saw that she was a leper. a sì wá rí i pé adẹ́tẹ̀ ni. I shrank back. bàbá làwọn fà sẹ́yìn I said, that's the thing. pé ṣé o ní. Oh, you have this problem. Why don't you go to the hospital? ìgbà tó nínú ìṣòro bá yà arábìnrin o ò ṣe lọ sí hospital. She said, I have two children. Ó ní, ọmọ méjì ni mo ní. If I go to the hospital, they send me to the colony. tí n bá lọ sí hospital agbo àwọn adẹ́tẹ̀ náà máa rán mi lọ. Who will take care of my ta ló children? máa tọ́jú àwọn ọmọ mi méjèèjì. Why did he ask you the brethren to pray? kí ló dé tó sọ fún àwọn pásítọ̀ ẹ tó wà níbí láti gbàdúrà He fún ọ. said, I told you. Ó ní, mo sọ fún ẹ. If I ask them to pray for tí me, n bá ní kó gbàdúrà fún mi. if they discover I'm a tó ń leper, bá rí wàhálà tó ń bẹnu ayé mi. next Sunday when they see me coming, ìgbàkúgbà tó bá rí mi tí mò ń bọ̀. they will run. wọ́n á bẹ̀rẹ̀ sí í sá fún adẹ́tẹ̀ ni But o. next Sunday, you won't be here. ṣùgbọ́n lọ́sẹ̀ tó bọ̀ mo mọ̀ pé ìwọ ò ní sí ìní mọ́. So that's why I've come to ìdíre you. tí mo fi tọ̀ ọ́ wà. I didn't touch her. bàbá ò fọwọ́ kàn. What I saw was not something you want to touch. ìkọ́ ta rí kò ń ṣe ta lè fọwọ́ kàn. But I prayed for her. ṣùgbọ́n a gbàdúrà fún wọn. The following year, lọ́dún kejì I was in the same church. bàbá padà lọ sí ìjọ yẹn. As I was coming out of the car, bí ẹ bá ṣe ń kúrò nínú ayọ́kẹ́lẹ́ wọn. there was this beautiful lady labárí arábìnrin tó rẹwà yìí coming towards me, tó ń tẹ̀lé wọn wá smiling. tó ń rẹ́rìn-ín. He said, ó ní bàbá you don't remember me, I'm sure. mo mọ̀ pé ẹ lè rántí mi o. I said, no. ó ní màmá mi ò mọ̀ yín. He said, I was the leper, èmi lárábìnrin adẹ́tẹ̀ náà. but your God healed me. Ọlọ́run rẹ ti mú mi lára dá o. In the name that's above every ní other orúkọ náà name, tó ní gbogbo orúkọ lọ. whatever sickness you brought here today, ìṣòro kí ìṣòro àìsàn tó lè gbé wá sí ilé you will not go home with it in Jesus' name. lórúkọ Jésù. This leper came to Jesus Christ, arákùnrin adẹ́tẹ̀ yìí tọ̀ Jésù wá. and her financial battle came to an end. oògùn tó ń jà nípa tìṣúnáwó ẹ̀sìn dópin. Because the one she came to
torí pé ẹni tó wá báyìí. is the one who is the all-sufficient God. òun là pè ní ọba tó tún ṣẹ́kù. Genesis chapter 17 verse 1. ìwé Genesis orí kẹtàdínlógún ẹsẹ̀ kínní. Genesis 17 verse 1. Genesis orí kẹtàdínlógún ẹsẹ̀ kínní. He said, I'm Jehovah El Shaddai, ó ní èmi ni Jehovah alágbára jùlọ. the God who is more than enough. tó tún ṣẹ́kù. This is the God who said in Psalm 23, ọlọ́run náà rèé ló sọ nínú ìwé orin Dáfídì orí kẹtàlélógún verse 5. ẹsẹ̀ ìkarùn-ún. May David said about him, tí Dáfídì sọ nípa rẹ̀. Thou anointed my head with oil, pé ìwọ fi òróró kùn mí ní orí. my cup runneth over. aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. The God who is more than enough. ọba tó tún ṣẹ́kù. This is the God who intervened. ọlọ́run náà rèé tó dá sí ọ̀rọ̀ ẹnìkan. In 2 Kings chapter 4, nínú ìwé àwọn ọba kejì orí kẹrin from verse 1 to 7. láti ẹsẹ̀ kìíní sí keje. 2 Kings chapter 4, ìwé àwọn ọba kejì orí kẹrin from verse 1 to 7. ẹsẹ̀ kìíní sí keje. In the story of the widow ní ìtàn arábìnrin who was opóònì so poor, èyí tí ò ní kankan who was so heavily in debt, tó sì wà ní gbèsè. that when the creditors came, nígbà tí àwọn onígbèsè dé. the only thing they could sell in her house was the children. ó kan tí wọ́n lè rí tà nínú ilé ẹ̀ ní àwọn ọmọ ẹ̀. But God intervened, ṣùgbọ́n ọlọ́run dá sí. and the oil, the little oil left in her house, kept on pouring òróró díẹ̀ tó kù nínú ayé rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí pọ̀ sí. until she paid all her debt and was never poor again. àfìgbà tó san gbogbo gbèsè ẹ̀ tán tí ó sì wọnú gbèsè mọ́. This is the God of whom it was written. ọlọ́run kan rẹ̀ takọ nípa rẹ̀. Philippians chapter 4 verse 19. ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. Philippians 4 verse 19. ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. He said, but my God shall supply all your needs ọlọ́run mi yóò pèsè fún àìní yín ní kíkún nínú Jésù according Kristi. to his riches in glory by Christ ní Jesus. kíkún rẹ̀ nínú Jésù Kristi. He will provide according to his riches. yóò pèsè gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀. He has so much money, so much wealth, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ that when he wants to give you, you will beg him, this is too much. pé nígbà tó bá tẹ̀ fẹ́ fún ẹ lọ́rọ̀ wá sọ pé olúwa ilé ti pọ̀ jù. And he can do it suddenly. ó sì lè ṣe lójijì. Let me just tell you one story. We have already told you Philippians chapter 4 verse 19. a ti kà á fún wa ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. I told you of a friend of mine bàbá sọ fún wa nípa ọ̀rẹ́ wọn kan when we were very little. ìgbà tó ń kéré. I told you my parents were very poor. wọ́n sọ fún yín pé àwọn òbí wọn jẹ́ ẹni tó tálákà. So poor that poor people call them poor. tó bẹ́ẹ̀ gẹ́ tó pé àwọn aláìní kan pè wọ́n ní òkúṣẹ́. But my parents at least sent me to primary school. ṣùgbọ́n àwọn òbí wọn gbìyànjú láti rán wọn lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. This my friend, ṣùgbọ́n ọ̀rẹ́ wa yìí. his parents were so poor they couldn't even send him to primary school. àwọn òbí rẹ̀ tálákà tó bẹ́ẹ̀ gẹ́ wọn ò tẹ̀lé rán léèwé kankan. So one day lọ́jọ́ kan I went to school, everybody had gone to school, gbogbo ala lọ léèwé. and this boy arákùnrin yìí took a job to clear the backyard of a man's house. ó bá gba iṣẹ́ àgbàro oko kan láti roko ẹ̀yìn ilé ẹnìkan. And as he was hoeing, bó sì ṣe ń fi ọkọ́ rolẹ̀ he heard a sound. ló bá gbọ́rọ̀ nǹkan kan. It looks as if what I heard is not ordinary soil. ó ní tí mo gbọ́ yìí ìró tí mo gbọ́ yìí kì í ṣe yẹ̀pẹ̀ lásán. So he cleared it ó wá ṣe dáadáa. and saw a big pot. ló bá rí apẹ̀ kan bẹ̀. Ìkòkò ńlá kan. ìkòkò ńlá kan. God have mercy on my interpreter today. You know, in those days, láyé àtijọ́ when there were no banks, ìgbà tí ò sí ilé ìfowópamọ́sí. rich people, àwọn olówó they keep their coins in pots. owó wọn ìkòkò náà máa ń kó sí. And then they go and bury it in a safe place. wọ́n á sì wá lọ gbé pamọ́ síbì kan. He saw a big pot ló bá rí kòkò ńlá yìí full of gold coins. tó jẹ́ pé góòlì tó jẹ́ lókùnú ẹ̀. He saw what is going on. He took them home. ó gbé lọlé.
took one of them to a goldsmith. ó bá mú ẹyọ kan nínú àwọn owó tó rí yìí lọ sọ́dọ̀ àwọn ohun tó ṣe góòlù. He doesn't know the value. kò mọ bó ṣe jẹ́. That one looked at it ìyẹn bá wò ó. and said, I will give you so much. ìyẹn wá sọ pé àmọ́ fún ẹni iye báyìí. He was surprised ó yà lẹ́nu. that thing is that valuable. ṣé kékeré yìí ó níye lórí tó báyìí. So he said, ha. ó ní ha. The goldsmith thought he said, oh, no, that's too small. goldsmith rò pé bóyá sọ pé owó yẹn kéré ni. He said, okay, I'll give you double the ló bá sọ amount. pé màá tún sọ di màá sọ ìlọ́po. He said, ó ṣe aha. The goldsmith said, goldsmith sọ pé all right, I will give you 5 times. okay màá sọ ọ̀nà márùn-ún màá ṣe. My friend couldn't talk. He just shook his head. ó kàn mí rí ni. And the goldsmith said, do you have more? goldsmith wá béèrè lọ́wọ́ ẹ̀ ṣé ò sí ní sí. So he went home and brought more. ó bá sì lọ gbé wá sí. Within one day, láàrin ọjọ́ kan. the boy whose parents were poorer than my parents ẹni tí bàbá ẹ tó tálákà ju bàbá tiwa lọ. became suddenly very, very rich. ló mà di olówó jaburata o. It wasn't long after that I didn't see him again. kò pẹ́ sí àkókò ìta arákùnrin yìí mọ́. Because rich people don't befriend poor people. torí pé ìpele ti yí padà. Today, lónìí. in the name that's above every other name, lórúkọ náà tó ní gbogbo orúkọ lọ. somebody will leave the company of the poor forever. ẹnìkan yóò kúrò ní àwùjọ àwọn òtòṣì títí láéláé àmì. This leper was fighting a battle arákùnrin adẹ́tẹ̀ yìí ń ja ogun kan. along the social line. nípa ti ìbálòpọ̀. Because nobody wants to come near a leper. kò sẹ́ni tó fẹ́ ṣọ̀rẹ́ adẹ́tẹ̀ o. He was very lonely. òun nìkan ló dá wà. As a matter of fact, he was to live in the bush. bó ṣe kó rí inú gbọ́dọ̀ kó máa gbé. When he comes to town, tó bá wá sílùú. he must ring a bell ó gbọ́dọ̀ lu agogo adẹ́tẹ̀ ń bọ̀ o adẹ́tẹ̀ to ń bọ̀ warn o. everybody to move away. láti sọ fáwọn èèyàn ẹ máa sá o adẹ́tẹ̀ ń bọ̀. He was lonely. ó dá wà ní. And there are many people who are lonely, ọ̀pọ̀lọpọ̀ ló sì dá wà lénìí. particularly in Lagos. nínú èkó yìí. A lot of people living in the town, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbénú ìgboro. and nobody has a friend. tí o sì lọ́rẹ̀ẹ́. You live in houses, face me, I face you. ó ń gbélé kọjú sí mi kọjú sí ẹ. And many a times, they don't even greet you. ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ ní bí ẹ léèrè pé ẹ káàárọ̀ níbẹ̀. This fellow was lonely, arákùnrin yìí dá wà ní. but he met Jesus Christ. ó bá Jésù pàdé. And he won the battle of loneliness. ó sì jagun ṣẹ́gun nípa ti ìdáwà. In Genesis chapter 2, nínú ìwé Jẹ́nẹ́sì orí kejì. verse 18. ẹsẹ̀ kejìdínlógún. Genesis 2, verse 18. ìwé Jẹ́nẹ́sì orí kejì ẹsẹ̀ kejìdínlógún. God himself said, ọlọ́run fúnra ẹ̀ sọ wípé. it is not good that a man should be pé alone. kò dára kí ọkùnrin kan dá wà. God knows that loneliness is not good. ọlọ́run mọ̀ pé ìdásọ̀ kò dáa. So he said, I will make a helpmeet for him. èmi yóò ṣe olùrànlọ́wọ́ fún. Those of you who by now should be married and are not, ẹ̀yin tó yẹ kó ti ṣe ìyàwó nísìtẹ́ ẹ̀dẹ̀ tí ì ṣe. God has not forgotten you. ọlọ́run ò gbàgbé yín o. Because he's the one who said it is not good torí olódùmarè ló sọ pé kò dára fún ẹnìkan láti that dá wà. you should be alone. kó máa dágbé kó máa dá sọ. He's the one who said in his word, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ecclesiastes chapter 4, verse 9. ìwé àwọn oníwàásù orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án. Ecclesiastes 4, verse 9. ìwé àwọn oníwàásù orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án. He said, two are better than one. ó ní méjì máa dá àjọ ẹyọ kan lọ. It is God who said so. ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. He's the one who said in his word, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé. Hebrews 13, verse 5. ìwé Hébérù orí kẹtàlá ẹsẹ̀ karùn-ún. Hebrews 13, verse 5. ìwé Hébérù orí kẹtàlá ẹsẹ̀ karùn-ún. He said, I will never leave you. I will never forsake you. èmi ò ní fi ọ́ sílẹ̀ wọn ò sì ní kọ̀ ọ́ sílẹ̀. He's the one who said, you should have a partner. òun ló sọ wípé o gbọ́dọ̀ ní olùbágbé. So I have good news for someone here today. mo ní ìròyìn ayọ̀ fẹ́nìkan níhìn-ín. Very soon, láìpẹ́ yìí. your own wedding bell will ring. a ó gbọ́ ọ̀rọ̀ ìgbéyàwó rẹ láìpẹ́. Probably heard the testimony of one of my daughters. bóyá o ti gbọ́ ẹ̀rí arábìnrin wa kan Very beautiful girl, tó rẹwà lọ́pọ̀lọpọ̀ highly educated, tó sì kàwé gan.
One of my students at the University of Lagos. ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ bàbá nígbà tó wà University of Lagos. She came to me one day and said, I am tired of loneliness. mo wá bá bàbá lọ́jọ́ kan pé bàbá ó sú mi o àdágbé àdásùn yìí ti sú mi. No boy had ever even looked at me as if I am there. kò tiẹ̀ sọ́kùnrin tó wò mí bẹ́ẹ̀ pé mo wà ń bẹ̀ rí. Why is it that they look at everybody else and they just ignore me? kí ló ṣẹlẹ̀ gbogbo èèyàn ló ń lọ́kọ̀ tí wọ́n kò sẹ́ni tó bójú kó mi pé kí ni mo ń tà tí mo. Am I that ugly? I said, no, my dear, you are not. ṣé mo burẹ́wà tó bẹ́ẹ̀ ni. All we need to do is cry to Jesus. ohun tá a ní ṣe ni pé ká gbàdúrà sí Jésù. So we cried to Jesus. a sì bá Jésù sọ̀rọ̀ nípa wọn. 2 weeks later, lẹ́yìn ọ̀sẹ̀ kejì she came back and said, ó wá bá mi ó ní bàbá I have a problem now. mo mà ti ní ìṣòro kan báyìí. Within 2 weeks, láàárín ọ̀sẹ̀ méjì 6 brothers have come. àwọn ọkùnrin mẹ́fà ló mà ti yọjú báyìí o. Now, how do I know which is the true one? báwo ni mo ṣe fẹ́ mọ ẹni tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún mi o. I'm praying for someone here today. mo ń gbàdúrà fẹ́ nìkan báyìí. The one that God had ordained for you ẹni náà tọ́lọ́run ti yàn fún ọ before the end of this month. kí oṣù yìí tó parí He will show up. yóò farahàn lórúkọ Jésù. This leper was fighting arákùnrin adẹ́tẹ̀ yìí ń jagun kan a marital battle. ogun ìgbéyàwó. Not only was he not married, kì í ṣe pé kò máa gbéyàwó nìkan because he's not married, torí pé kò tiẹ̀ ṣèyàwó yìí. it means he's going to die barren. ó túmọ̀ wípé bí àgùn ní òṣèkù Where is he going to get children ó ti from? fẹ́ rí ọmọ. But there is a God, ṣùgbọ́n Ọlọ́run kan ń bẹ the God that he went to, ohun tó ẹni tí ẹni lọ bá. the God who spoke. Ọlọ́run náà tó sọ̀rọ̀ In Genesis chapter 1 verse 28, nínú ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Genesis 1 verse 28, Genesis orí kìíní ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. the first time he spoke to man, ọ̀rọ̀ àkọ́kọ́ tó Ọlọ́run Olódùmarè sọ sí ènìyàn after he blessed them, lẹ́yìn tó bùkún wọn he said, be ni fruitful, wípé máa so èso be fruitful. máa so èso In the name that's above every other ní name, orúkọ náà tó ju orúkọ gbogbo lọ. every one of you here today, gbogbo yín tẹ́ ń gbọ́ mi níhìn lénìí biologically and otherwise, bóyá nípa ti ìbímọ tinú àbí lọ́nà mìíràn you shall be fruitful. a ó ṣèso lórúkọ Jésù. The same God said Ọlọ́run náà ló sọ wípé in Deuteronomy chapter 7, nínú ìwé Deuteronomy orí keje verse 14. ẹsẹ̀ kẹrìnlá Deuteronomy 7, verse 14. Deuteronomy orí keje ẹsẹ̀ He kẹrìnlá said, there shall be none barren among ó ní us. kì yóò sí àgàn láàrin wa. He said, even our animals will not be barren. àwọn ẹran wa pàápàá wò lẹ́tọ̀ọ́ láti yàgàn. It is the same God Ọlọ́run kan náà who said in John 15, tó sọ òun ló sọ nínú ìwé Jòhánù orí kẹẹ̀ẹ́dógún from verse 1 to 5. láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ karùn-ún. John 15, verse 1 to 5. ìwé Jòhánù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kìíní sí karùn-ún He said, I am the vine. pé èmi ní àjàrà My father is the husbandman. bàbá mi sì ní olùṣọ́gbà. I am the vine, you are the branches. èmi ní àjàrà ẹ̀yin ní ẹ̀ka. And then he said in verse 5, ó wá sọ nínú ẹsẹ̀ karùn-ún wípé if you abide in me tó bá ń gbénú mi and my word abide in ọ̀rọ̀ you, mi sì ń gbénú rẹ you will bring forth much fruit. ó ṣèso lọ́pọ̀lọpọ̀. Those of you who are trusting God for the fruit of the womb, gbogbo ẹ̀yin tẹ́ gba Ọlọ́run gbọ́ fún èso ti inú. go and buy the dress for your children. jọ lọ bẹ̀rẹ̀ sí ra aṣọ àwọn ọmọ rẹ báyìí o. Because very soon torí láìpẹ́ láì jìnnà you will testify wá jẹ́rìí that on that day pé ní ọjọ́ náà at the stadium, ní Agége stadium you heard a word, o gbọ́ ọ̀rọ̀ náà and all of a sudden láìpẹ́ láì jìnnà you knew mo sì mọ̀ that your own visitor of joy, pé ìránṣẹ́ ayọ̀ mi àlejò ayọ̀, àlejò ayọ̀ is going to come ó now. máa ti dé sí o. Amen. You remember this testimony of one of our sisters? a rántí ẹ̀rí arábìnrin wa kan The neighbor said to her, àwọn alábàágbé ẹ̀ sọ fún oh, we are going to have a special program for children at the camp. a fẹ́ ṣe ìpàdé pàtàkì fún àwọn ọmọ nílẹ̀ pàgọ́ wa Why don't you come? ẹ jọ̀ọ́ ẹ darapọ̀ pẹ̀lú wa. She said to the neighbor, ó sọ fún alábàágbé ẹ̀ are you mocking me? ṣé ó fi mí ṣẹlẹ́yà níbí. You know I have no ṣé mo children. pé mi ti lọ́mọ tèmi báyìí. And the neighbor said, arábìnrin wa sọ fún wípé you never can tell. ó mà tiẹ̀ lè sọ. God may attend to you there. Ọlọ́run fàlẹ́ lè bá a pàdé níbẹ̀. And she came. ó sì wá. And while the program was on, bí iṣẹ́ ìránṣẹ́ ṣe ń lọ God spoke.
Olódùmarè sọ̀rọ̀. and said, there's someone here Ẹnìkan bẹ níhìn. who say, how I wish my own children are among these. Tó sọ wípé ìbá máa dùn mọ́ mi káwọn mi wà lára wọn báyìí. Because I have heard you Olúwa sọ pé mo ti gbọ́ ẹ̀. and your request is granted. Ó tó sì bẹ̀rẹ̀ àti fún ọ. Today, Lónìí o. in the name that's above every Ní other orúkọ name, náà tó ju gbogbo orúkọ lọ. your request shall be granted. Gbogbo ìbéèrè ẹ náà ò dá òun lóhùn. About a year later, Bí ọdún kan sí. the neighbor was coming to the Holy Ghost service Alábàágbé ẹ̀yìn bọ̀ sílẹ̀ pàgọ́. and heard Arábìnrin yìí the news ó sì gbọ́ that the lady who had gone abroad pé arábìnrin tó lọ sílẹ̀ tó ti lọ sí òkè òkun to deliver because she became láti pregnant lọ bímọ torí pé ó ti lóyún. had already given birth. Ó mà ti bímọ ní òkè òkun o. Oh, so the friend said, good. Ìyẹn sọ pé Ọlọ́run ṣé o. Is it a boy or a girl? Ọkùnrin àbóbìnrin. And they said both. Wọ́n ní méjèèjì ni. You made twins? Ṣé ìbejì ni bí? They said no. Ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ. 3 of them? Ṣé mẹ́ta ni bí? No. Kò rí bẹ́ẹ̀. 4 of them? Ṣé mẹ́rin ni o? No. 5. Márùn-ún lẹ́ẹ̀kan ṣo náà. Márùn-ún lẹ́ẹ̀kan ṣo. In the name that's above every other Ní name. orúkọ ẹni náà tó ju gbogbo orúkọ lọ. Before the end of this year. Kí ọdún yìí tó parí sẹ́ẹ̀. All of you who are considered barren, Gbogbo ẹ̀yin táyọ̀ ti pè lágùn. you will be carrying your children. Ẹgbẹ́ ọmọ tiẹ̀ jó o lórúkọ Jésù. This leper Arákùnrin adẹ́tẹ̀ yìí. was fighting a battle along career line Ó jagun nípa ti iṣẹ́ ọwọ́ rẹ̀. because he was stagnant. Torí pé ojú kan ló wà bí omi adágún. He's a leper. Adẹ́tẹ̀ ni. You don't promote Kò lepers. sẹ́ni tó máa gbé adẹ́tẹ̀ kan ga. He was a leper the year before. He was a leper that Adẹ́tẹ̀ year. ni lọ́dún tó kọjá ọdún yìí náà adẹ́tẹ̀ sí. He's been a leper for years Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti wà gẹ́gẹ́ bí adẹ́tẹ̀. on one spot. Lójú kan náà ló wà. But he came to someone Ṣùgbọ́n ó sì wá báyìí nìyí. who is the promoter. Èyí tó ń gbé ní ga. Someone who can give victory over stagnation. Ẹni náà tó lè fún wa ní ìṣẹ́gun lórí ìdáwà. Because Psalm 75 verse 6 to 7. Torí ìwé orin Dáfídì orí karùndínlọ́gọ́rin ẹsẹ̀ kẹfà àti keje. Psalm 75, 6 to 7. Ìwé orin Dáfídì orí karùndínláàádóje. Orí karùndínlọ́gọ́rin. Orí karùndínlọ́gọ́rin ẹsẹ̀ kẹfà àti keje. He said that promotion does not come from the east or west, Ó sọ wípé ìgbéga wá láti ìlà oòrùn àbí ìwọ̀ oòrùn. not from the south, Kò wá láti gúúsù. but God is the judge. Ṣùgbọ́n Ọlọ́run ni olùdájọ́. He is the promoter. Òun ló ń gbé ní ga. In 1 Samuel chapter 2, Nínú ìwé Sámúẹ́lì kìíní orí kejì. from verse 7 to 8. Láti ẹsẹ̀ keje sí kẹjọ. 1 Samuel 2, verse 7 to 8. Ìwé Sámúẹ́lì kìíní orí kejì. Ẹsẹ̀ 7 to 8. ìkeje sí kẹjọ. The Bible says Bíbélì sọ wípé God can pick up a beggar from the dunghill pé Ọlọ́run Olódùmarè lè mú alágbe kan láti orí ààtàn. and just begin to promote him Kó sì bẹ̀rẹ̀ sí ń gbéga. until he begins to dine with kings. Láti ó ti máa gbéga débi pé yóò máa jó pẹ̀lú àwọn ọmọ aládé. The Bible says Bíbélì sọ wípé in Proverbs chapter 21, nínú ìwé òwe orí kọkànléníogún verse 1, ẹsẹ̀ ìkíní. Proverbs 21, verse 1, Ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ ìkíní. that it is God who controls the heart of kings. Pé Ọlọ́run wa yìí ló ń ṣe ètò bó ṣe máa yí ọkàn ọba. He is the controller of the heart of your boss. Òun ló máa yí ọkàn ọ̀gá rẹ. The one who has the power to promote you, his heart is under God's control. Ẹni tó ní agbára láti gbé ọ̀gá ọkọ rẹ̀ ń bẹ ní ọwọ́ Olódùmarè. In Daniel chapter 4, verse 25. Nínú ìwé Daniel orí kẹrin ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Daniel 4, verse 25. Ìwé Daniel orí kẹrin ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. The Bible says the Most High rules in the affairs of men, Bíbélì sọ wípé Ọlọ́run tó ga jùlọ ló ń ṣàkóso gbogbo ìgbé ayé. and he gives it to whomsoever he pleases. Yóò sì darí ẹ̀ síbi tó bá fẹ́. This leper came to the one who can promote anybody. Adẹ́tẹ̀ yìí bá ẹni náà kó wá bá ẹni náà tó lè gbé ẹnikẹ́ni ga. And I am happy to tell you, he has promoted me. Inú mi sì lò láti sọ wípé ó ti gbé mi ga. And because he has promoted me, I know he will promote you. Torí bó sì ti gbé mi ga yóò gbé ọ̀gá pẹ̀lú. I've shared with you before
mo ti bá yín ṣe àjọpín rí. On one occasion, we went to one African country. Nígbà kan tí bàbá lọ sí ìrìn àjò ní ilẹ̀ Áfíríkà yìí, ilẹ̀ aláwọ̀ dúdú. We decided to pay the president a courtesy visit. Wọ́n sì pinnu láti lọ bá ààrẹ tó wà níbẹ̀ láti kí wọn. They told me 15 minutes maximum. Wọ́n sọ fún wọn pé bàbá díjú ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún láti rí wọn o. I said, that's enough. I just want to pray for him and then go. Kí wọ́n kàn fẹ́ gbàdúrà fún wọn kí n lè máa lọ ni. And then we got there. A sì wá wọlé. 1 hour. Wákàtí kan. 2 hours. Wákàtí méjì. Going to 3 hours. Ó fẹ́ lọ wákàtí mẹ́ta. So I had to say, sir. Wọ́n lá sọ pé alàgbà. Your Excellency. Ẹ jọ̀ọ́ sà. Your people are waiting in the stadium. Àwọn ọmọ yín dúró dè yín ní gbọ̀ngàn. Because he was the one talking, telling me all his problems. Gbogbo wàhálà wọn ló ń sọ fún mi. All the problems. Gbogbo wàhálà wọn ló sọ. He said, let them wait. Ó jẹ́ kó dúró sí gbọ̀ngàn. Let them wait. Jẹ́ kó dúró síbẹ̀. They have people they can talk to. Wọ́n lẹ́ni tó lè bá sọ̀rọ̀. I don't have. Èmi ò lẹ́ni tí mo lè bá sọ̀rọ̀ o. I have you here now. Wọ́n tí mo ní yín báyìí o. I don't know when next I will see you. Ìgbà tí màá tún rí yín o bàbá. Let them wait. Jẹ́ kó máa dúró níbẹ̀. 4 hours later, Wákàtí mẹ́rin náà jọ sọ̀rọ̀ papọ̀. he released me. Náà ẹsẹ̀ fi bàbá lẹ̀. On my way to the car, Bọ́n ṣe lọ sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn. I said to my wife, Mo sọ fún màmá. who am I? Kí ni mí? But for Jesus Tí o bá Christ. ṣe Jésù Kristi. Who am I? Ta ni mí? From a village that they don't even put on the map. Láti abúlé tí o tiẹ̀ sí lórí máàpù Born by Nàìjíríà. parents that nobody knows. Tàbí láti ọ̀dọ̀ òbí tí àti ẹ̀ mọ̀. Now the president says you can't go. Ló sọ pé ló dídí ààrẹ sọ pé o tiẹ̀ lè lọ o gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ sí. In the name of the one who promoted Ní me, orúkọ ẹni náà tó gbé bàbá ga. you too shall be promoted. A ó gbé bàbá lórúkọ Jésù àmín. Let me begin to round up Yá bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ náà lọ sópin díẹ̀díẹ̀. before the sun comes out. Kó oòrùn tó délẹ̀. Leprosy Ẹ̀tẹ̀. works in a very subtle and dangerous way. Ọ̀nà ìyọ́kẹ́lẹ́ panijayé ló fi ń jayé ló fi báyọ̀ jà. It will be inside Á wà nínú. and continue to eat the flesh Á sì little by bẹ̀rẹ̀ sí little. jẹ ẹran ara díẹ̀díẹ̀. The fellow who has leprosy will not even know what's going on Ẹni tó lẹ́tẹ̀ẹ́ lè ṣaláìmọ̀ tó ń ṣẹlẹ̀. until he begins to see one finger Àfìgbà dropping tó off, bá bẹ̀rẹ̀ sí rí pé ìka kan ti ń ré dànù. one toe dropping off, Ìka ẹsẹ̀ náà ti ń ré dànù. a bit of the nose dropping off, Ìgbà díẹ̀ nínú imú ajá dànù. a bit of the hair dropping off. Díẹ̀ nínú etí náà ajá dànù. That is why leprosy is like a curse. Ìdí rẹ̀ ta fi sọ wípé ẹ̀tẹ̀ dàbí ẹ̀gún. Because that's how a curse works. Torí bẹ́ẹ̀ ẹ̀gún ṣe máa ṣiṣẹ́ rèé. The fellow who is under a curse won't even know that he's under a curse until too late. Ẹni tó wà ní abẹ́ ẹ̀gún lè ṣaláìmọ̀ pé ó wà lábẹ́ ẹ̀gún àfìgbà tó bá bọ́ sẹ́yìn tó bọ́ sórí. And if you read Deuteronomy 28, Tẹ bá sì wá ka Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n from verse 15 to the end, láti ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún dé òpin. Deuteronomy 28 from verse 15 to the Ìwé end, Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ti dé òpin. I will show you that a curse walks steadily. A fi hàn wá pé ẹ̀gún ó máa ń jà díẹ̀díẹ̀ ni. Continuously, A sì máa tẹ̀síwájú. and as if nothing can stop it. Láàmú ṣe bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó lè dáhùn dúró. Until the fellow concerned is completely destroyed. Àfìgbà tó bá pa ẹni tó ń bájà yín run. But thank God, Galatians chapter 3, Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run níwèé Gálátíà orí kẹta. from verse 13 to 14. Ẹsẹ̀ kẹta láti kẹrìnlá. Galatians 3, verse 13 to 14 Gálátíà orí kẹta ẹsẹ̀ kẹtàlá sí kẹrìnlá. tells us Jesus has delivered us from the curse of the law. Ó sọ fún wọn wípé Jésù Kristi ti gbà wá lọ́wọ́ ẹ̀gún òfin. This leper came to the only one who can deliver you from the curse. Adẹ́tẹ̀ yìí tọ̀ ẹni náà wá tó lè gbà á kúrò lọ́wọ́ ẹ̀gún. When someone is under a curse, Tí èyàn kan bá wà lábẹ́ ẹ̀gún, he will just discover. á kàn rí wípé He will get to a certain level, á dé sáà kan. and then from there he will begin to go Á sì down. bẹ̀rẹ̀ sí road, á sì bẹ̀rẹ̀ sí relẹ̀, á sì bẹ̀rẹ̀ sí relẹ̀. Little by little, Díẹ̀, little díẹ̀, by díẹ̀, little, díẹ̀. little by little. Díẹ̀díẹ̀. There was a story of a lady. Ìtàn arábìnrin kan wà.
One of the rich people in Ikoyi. lára àwọn olówó tó ń gbé Ìkòyí ni. One day she had an accident lọ́jọ́ kan ló níjàmbá mọ́tò and they took her to the hospital. wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn. It was a Tuesday. ó jẹ́ ọjọ́ Tuesday. They treated her wọ́n bójútó wọn. and sent her back home. wọ́n sì dá wọn padà wálé. The following Tuesday, ọjọ́ Tuesday tó tẹ̀lé. while she was in the kitchen, bó ṣe wà nínú ibi tó ti ń dáná oúnjẹ. the cooker caught fire, ihun tó fi ń dáná oúnjẹ gbaná. burnt part of her body. ó sì tún jó lára. They sent her back to the a hospital, tún dá padà lọ sí ilé ìwòsàn. treated her, wọ́n tójútó. came back home. ó padà wálé. The following Tuesday, ọjọ́ Tuesday tó tún tẹ̀lé. she fell in the ó bathroom, bá tún ṣubú níbi tó ti ń wẹ̀. broke a part of her leg. ó bá tún kán lẹ́sẹ̀. They took her to the wọ́n hospital, tún dá padà lọ sí ilé ìwòsàn. took care of her, wọ́n tún tọ́jú ẹ. sent back home. wọ́n tún dá padà wálé. The following Tuesday, ọjọ́ làmísì tó tún tẹ̀lé. her car caught fire. mọ́ jẹ́ ó tọ ẹni náà wá tó ní agbára láti fún ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. That is why if you are not born again, ìdí rèé tó o bá ti di àtúnbí. if you have not surrendered your life to Jesus, tẹ́ ẹ bá ti fààyè yín fún Jésù. you are in danger. inú ewu ló wà o. You battles from all fronts. gbogbo ogun ní òye ọ̀ka. How are you going to win them all? báwo ló ṣe fẹ́ wá ṣẹ́gun. But if you come to Jesus wọ́n tó today bá tọ Jésù Kristi wá lénìí. and you surrender your life to Him, tó sì yọ̀ǹda ayé rẹ fún. He will save your soul. yóò gba ọkàn rẹ là. He will heal you. yóò mú ọ lára dá. He will deliver you. yóò tú ọ sílẹ̀. He will prosper you. yóò mú ọ lọ́rọ̀. He will promote yóò sì you. gbé ọ ga. He will put an end to curses in your yóò life. fi òpin bá ẹ̀gún nínú ayé rẹ. So I'm going to make an altar call for those who want to surrender their life to Jesus. a fẹ́ pè wá sí pẹpẹ báyìí àwọn tó fẹ́ fa ayé wọn fún Jésù Kristi. Now, those of you who are in the overflow, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo gbọ̀ngàn látẹ̀yìn lọ́hùn. you will find some small altars there. a ní àwọn pẹpẹ kéékèèké pẹ̀lú yín níbi tẹ́ dúró sí. Just go to the front of the lọ altar síbẹ̀ báyẹn. because this place is too small for those I know will be coming this torí ibi morning. yóò lè gba gbogbo àwa tá a mọ̀ tó yóò wá láàárọ̀ yìí. But those of you who are here gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nínú and you want to give your life to tó Jesus fẹ́ fáyé yín Christ, fún Jésù. you want a brand new beginning, ó fẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ayé a rẹ. beginning of complete victory. ìbẹ̀rẹ̀ ìṣẹ́gun paranyanwu. Begin to come now. máa bọ̀ báyìí. I'm going to count from 1 to 12. a ó kà láti ení dé èkejìlá. By the time I say 12, nígbà tí n bá sọ pé èjìlá. if you are not yet here, I know you tó are o not bá ti lè coming. yí o. Come now. Come and surrender your life to Jesus Christ. wá yọ̀ǹda ayé fún Jésù. He will solve all your problems. yóò ṣe gbogbo ogun ayé rẹ. You have to stand because a lot of people are coming. o gbọ́dọ̀ dúró torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bọ̀. I'm counting now. 1, tètè máa bọ̀ ń sin ení. 2. èjì. The Lord is able to give you victory olúwa ṣetán láti fún ọ ní ìṣẹ́gun. physically, nípa ti ara. financially, nípa ti ìṣúnáwó. socially, nípa ti ìbálòpọ̀. maritally, nípa ti ìgbéyàwó. spiritually, nípa ti ẹ̀mí. career-wise. nípa ti iṣẹ́ rẹ. He is willing to give you ó complete ṣetán láti fún ọ ní victory. ìṣẹ́gun pátápátá. Come now. máa bọ̀ níhìn. 3, ẹ̀ta. 4, ẹ̀rin. 5, àrún. 6, ẹ̀fà. Yeah, I know some of you are coming from the galleries, mo so, mọ̀ pé àkọ́kọ́ bọ̀ láti orí ibi tó jìnnà díẹ̀. but you must hurry up. tètè máa sáré bọ̀ tètè báyìí. 7, èje. God will give you victory today. olúwa yóò fún ọ ní ìṣẹ́gun lónìí. Total and complete. ìṣẹ́gun pátápátá ìṣẹ́gun paranyanwu. 7, èje.
Keep coming, keep coming, keep coming. Mábọ̀. 8. Ẹjọ́. Nine. Ẹ̀sán. Now those of you already in front, begin to cry to Jesus. Gbogbo ìjẹ́ ti wà níwájú bàbẹ̀ tí bá Jésù sọ. Ask him to have mercy on you. Sọ fún kó ṣàánú fún ọ. Ask him to save your soul. Pé kó gba ọkàn rẹ là. Ask him to forgive all your Pé kó dárí sins. gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀. Ask him to receive you into his Pé family kó gbà ọ́ sínú ìjọba rẹ̀. so sínú that ẹbí you rẹ̀. can have complete Kó victory. bá lè ní ìṣẹ́gun. Those of you on the way, Gbogbo àtà ń bọ̀ lójú pray as you come. Máa gbàdúrà kó sì máa tètè bọ̀. The God will have mercy on you too, Olúwa yóò ṣàánú fún ọ bákan náà. that he will save your soul Yóò sì gba ọkàn rẹ là. and receive you into his family, Yóò sì gbà ọ́ sínú ẹbí rẹ. family of victors. Ẹbí aṣẹ́gun. Keep coming, those of you who are coming. Mábọ̀. And the rest of us, Gbogbo àwa tó kù báyìí. let's stretch our hands towards these people Ẹbí àná wa sáwọn èèyàn wọ̀nyí. and pray for them. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Let's intercede for them, Ẹ jẹ́ á gbàdúrà fún wọn ká ṣìpẹ̀ fún wọn. that the one who saved our souls Ọlọ́run tó gbà kan tiwa là. will save their own souls Yóò gbà also. wọn là pẹ̀lú. Pray for them, Ẹ jẹ́ á brethren. gbàdúrà fún wọn. Pray for them. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. And if you are still coming, hurry up Tó bá now, sí bọ̀ má tètè bọ̀ mábọ̀. because I want to pray for Tó salvation. bá fẹ́ gbàdúrà fún ìgbàlá ọkàn báyìí. Come quickly. Mábọ̀ kọ́kọ́. Come quickly. Don't wait. Keep Mábọ̀ kọ́kọ́ coming. má dúró mábọ̀. Thank you, Jesus. Bàbá ẹ ṣé o. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a ti gba àdúrà. My Father, my God, Bàbá mi àtọlọ́run mi. I want to thank you for your word. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín. I want to thank you for these people who have come forward to surrender their A lives to dúpẹ́ you. lọ́wọ́ yín fún gbogbo àwọn ọmọ yín tó ti jáde wá láti fàyè wọn fún yín. Please remember your promise Olúwa ẹ jọ̀ọ́ ẹ rántí májẹ̀mú yín. that whosoever will come unto you, Pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá. you will know was cast out. Ẹ ní táànù bí ó tù kí ó rí. They have come now. Wọ́n ti tọ̀ yín wá báyìí. Please receive them. Olúwa jọ̀ọ́ gbà wọ́n. Forgive them. Dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Let your blood wash away their sins. Jẹ́ kí ẹ̀jẹ̀ yín fọ ẹ̀ṣẹ̀ wọn nu. Save their souls. Gba ọkàn wọn là. Write their names in the book of life. Kọ orúkọ wọn sínú ìwé ìyè. Receive them into the family of God. Jọ̀ọ́ gbà wọ́n sínú ẹbí Ọlọ́run. And from now on, Láti òní lọ bàbá. anytime they call on you, Ní ìgbàkúgbà tó bá kígbe pè yín. answer them by fire. Olúwa jọ̀ọ́ fi lé dá wọn lóhùn. And don't let them backslide. Má jẹ́ kó padà sẹ́yìn. Uphold them till the end. Olúwa fọkàn tí wọ́n mú dópin. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gba àdúrà. Now, those of you who are here, I want you to stay where you are for now. Ẹ̀yin tẹ́ wà níwájú, mo fẹ́ kẹ́ wò dúró síbi tẹ́ wà báyìí. From now on, by God's grace, I'll be praying for you. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wá yóò máa gbàdúrà fún yín láti ìsìn lọ. And they're going to give you cards which I want you to fill. Wọ́n á fún yín ní ìwé pélébé kan tó fẹ́ ká tètè kọrúkọ sí. Your name, Orúkọ wa, your address, ibi tá à ń gbé, your prayer request, àwọn ẹ̀bẹ̀ àdúrà wa. and they will give me a copy, Wọ́n á sì fún bàbá ní ẹ̀dá rẹ̀. and I will be praying for you. A ó sì máa gbàdúrà fún yín. But I want you to stay where you are Mo because fẹ́ kẹ́ dúró síbi tẹ́ wà báyìí. I want to pray for everyone, Àwọn fẹ́ gbàdúrà fún gbogbo àwọn èèyàn. and then everyone will pray for themselves. Gbogbo èèyàn yóò tún gbàdúrà fún ara rẹ̀ pẹ̀lú. Let's close our eyes now. Ẹ jẹ́ á di ojú wa báyìí. My Father and my God, Bàbá wa àti Ọlọ́run wa, Lord of hosts, Ọlọ́run àwọn ọmọ ogun, I thank you. a dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for bringing us here A again. dúpẹ́ tó pẹ́ mú àwa tí ì lé ní. Please lẹ́ẹ̀kan accept sí. our thanks in Jesus' Ẹ gba name. ọpẹ́ wa ní orúkọ Jésù Kristì. Every one of us here Ẹnì kọ̀ọ̀kan nínú wa, must be fighting one kind of battle or the other. gbogbo wa la ní ogun kan tá ń jà. Today, Lé ní bàbá, fight for us. jà fún wa. Give us victory. Fún wa ní ìṣẹ́gun. Make our victory Jẹ́ kí total. ìṣẹ́gun wa jẹ́ bàǹtálẹ̀. Make our victory complete. Jẹ́ kí ìṣẹ́gun wa pé gbàrànyàn. If there's anyone here who is sick, Tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́. heal today. Bàbá mú wọn lára dá lẹ́bi. If there's anyone here who is poor, Tá a bá rí ẹni tó ń tòṣì. open ways unto Olúwa ṣí them. ẹ̀kọ́ fún wọn lónìí.
If there's anyone who is stagnant, Tábàlẹ̀ ẹni tó dúró ti rí. promote them this year. Ọlọ́dún lórúkọ Jésù. If there's anyone who is lonely, Tábàlẹ̀ ẹni tó dá wà. give them their breakthrough this year. Wọ́n ní ìlàjáwó lórúkọ Jésù. All those who are barren, Gbogbo àwọn àgàn. put an end to fruitless efforts in our lives. Sí àgàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan. And Lord God Almighty, Bàbá wa Ọlọ́run wa. if there's any cause whatsoever, Tábàrí ẹ̀gúnkẹ́gún kan. whether on the family side Bóyá lórí ẹbí ni. or in the in-law side, Àbí láti ọ̀dọ̀ àná wá. Father, destroy it today. Bàbá lónìí. In a moment, my Father and my God, Láìpẹ́ yìí bàbá. your children will be crying out to you for Àwọn something. yóò máa kígbe pè yín fún àwọn nǹkan. Whatever they ask you for, Ogun tó bá béèrè lọ́wọ́ yín lónìí bàbá. do for them today. Lọ ṣe fún olórúkọ Jésù. Thank you, my Father and my Bàbá God. ẹ ṣé o. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù Kristì ni a ti gba àdúrà. Amen. Amen. Now, the rest of us, Báyìí gbogbo àwa tó kù, you're going to talk to God. a ò bá Ọlọ́run sọ̀rọ̀. A day like this doesn't come every Sunday. Ọjọ́ báyìí a máa ń rí ní gbogbo ìgbà. And just tell Him, Bá Ọlọ́run sọ, Father, bàbá, have mercy on me. jọ̀ọ́ ṣàánú fún mi. Give me complete victory Fún mi ní ìṣẹ́gun pátápátá. physically, Nípa ti ara, financially, nípa ti ìṣúnáwó, maritally, nípa ti ìgbéyàwó, emotionally, nípa ti èrò ọkàn, nípa ti spiritually, ẹ̀mí. in all areas of my Ọ̀gá life. ayé mi Olúwa. Father, please Jọ̀ọ́ bàbá, give me complete victory. fún mi ní ìṣẹ́gun pátápátá. Give me complete Fún mi victory. ní ìṣẹ́gun. What's this? Retenina mama lede bo shikarina ma. Keep talking to the Almighty God. Tell Him your problem. Everything you ask of the Lord, Daddy said, God will answer it. Bá Ọlọ́run sọ. Don't be distracted. Keep praying. Daddy has prayed for us. He said it's your turn to tell Jesus what you want Him to do for you. Tell Him everything. Pour your heart to Him like that leper. He will surprise you. He is more than enough. He will answer you. Just a little more prayer. Don't give up. Don't be tired. Just a little more cry to God. Why don't you open your mouth and cry more? Like Bartimaeus, until He answers you. The heaven is open. Thank you, Father. Glory be to your name. Oh, thank you, Jesus. Why don't you just give thanks to God for answered prayers? Why don't you lift your hands to the Almighty God and give Him praise? Thank Him. Thank Him. Rejoice before Him. Thank Him for answered prayers. Those of us who are in the auditorium, don't lead. Who are in the stadium, in the main board, don't go anywhere now. Don't go anywhere now. Ori makashende kori masiri mashida bakuri kasa. Uri masiri kasara kashida ba.
So shall it be in the mighty name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Hold somebody to your left and to your right. Ìyẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti ẹ̀sìnlẹ̀ òsì rẹ̀ mú. Uri Masida Kurikasa. I want to just spend 1 minute or two. Mo fẹ́ kó lo ìṣẹ́jú àyá kan tàbí. Pray for that person you are holding. Gbàdúrà fẹ́ ní tó di. Say, Father, Sọ pé bàbá. all the prophetic prayers Gbogbo ọ̀rọ̀ àdúrà ṣẹ. our Father and the Lord has prayed for my brother, Tí àwọn bàbá ti gbàdúrà fún wa. let it be answered in his life. Ẹ jẹ́ kó jẹ ìdáhùn náà. Let it manifest in his Ẹ life. jẹ́ kó farahàn ní ayé wọn. Father, your son has pronounced total victory. Ọkùnrin ti pàṣẹ ọ̀rọ̀ sínú ayé wọn. Let my sister, my brother receive total victory. Arábìnrin mi kó gba ìṣẹ́gun. Pray for that fellow right now. Pray for that fellow right now. Gbàdúrà fún ẹ. Be a blessing to somebody. Gbàdúrà. Be a helper to somebody. Jẹ́ olùrànlọ́wọ́ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Thank you, Father. Ẹ ṣé o bàbá. It is so in Jesus' name. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Now Jésù. bring out your thanksgiving offering to thank God.